Aki ọmọbabìnrin Folúṣọ́ kọ́lá alẹ́ káàbọ̀ sí àárín wa. Ẹ dákun gbogbo wa pátá tí àsìkò bá ti tó ibi tá a wà ká jókòó síbẹ̀ ká lè ráàyè àti rí bí wọ́n ṣe. Ògúnwùsì ẹ káàbọ̀ sí àárín wa. Ẹ káàbọ̀. Akíwọ̀n káàbọ̀. Wà ń kálẹ̀ ń bí ẹ máa bọ́ lọ́sùn jẹ̀pẹ́ o. Ẹ tó bá ní kẹ́ ẹ má rí ti yín ṣe ilé ọ̀pẹ ọ̀nà bá ní ṣe wí àràbá. Ayọ̀yọ̀go àràbà ayọ̀yọ̀go. Mo kí bàbá wo mi tẹ̀dímọ́lẹ̀ àwọn ti là rẹ̀. Ẹ̀kọ́ àtẹ̀fọ́ náà ń kọ́ mi o àràbà. Mo kí bàbá wa kábíyèsí ọba Adéagbo ó retí Ọ̀tún Èkìtì. Ẹ káàbọ̀ akíwọ̀n káàbọ̀. Mo gbọ́ pé òbí mi àkàndé máa jójójó. Mo gbọ́ pé òbí mi àkàndé máa ń láyọ̀ púpọ̀. Orí yóò láìtọ́ gbogbo àwọn ìyálòpọ̀ wọn ṣàbọ̀ fáwọn olórí ìbẹ́ta ilé ọlọ́fin náà ni wọ́n ní mẹ́rin ilé ọlọ́fin ni ẹ̀kún ọlọ́run gbọ́dọ̀ tó. Oore ẹ káàbọ̀ sí àárín wa lẹ́ẹ̀kan sí akínyín adẹ̀túnkù ti màmá akínyín dáadáa akínyín.